eleyi omo 16 years on lo wa lodo oboda segun bayi losogbo eleyi omo 12 years resort ti e na ti jade won ni bora kola na ko loni eleyi omo 8 years abi ti si omo keta resort ti e na ti jade won ni bora kola na ko loni kini ye je eleyi 5 years eleyi omo 5 years ti si last born resort ti e na ti jade o won ni bora kola na ko loni oruko yin sir oruko mi Olanrewaju Kolawole omo Nigeria egbo eyi ti ma yi gbe wa o won la won ni oro kan lati so Mr. Olanrewaju Kolawole sir kin lo sele o je ni pe mo fe ko mo Nigeria gba mi lori ki mo gbe wa si bala leyin because ya godo je mi gbe ta ta seven ni mo ti fe sinu le mi ode epi omo mererin tani iyan laaju toyin o lo bi mererin fun mi mererin ko si kan temi nu e I don't understand o pi omo mererin fun te pe mo se bi omo re mo de ku omo mererin mererin now sing that mo se bi ta ti find this ko si kan temi be ko si omo yin eyo kan ninu omo mererin tan ben sir I don't understand ko si omo yin mererin o si bi abeyo kan ni o si be kan kan na to tete mi deni pe igba ti okay kino prompt ni gan lati lo se dna test omo yin thank you sir ni last year because o ti mo wa wa bi agbere bi agbere na ni ti mi ati e ba ja oro lokunrin de ni o si ja mi okunrin na ni tabi yi pe tin ba ti wa ba wi ba ti get e ba ti ka de pe ta to se yi lati ko bi omo okunrin omo kan to bi mo pe won na ma gbaru e ari nge gba die na loku mewa e olodun fun lori ofe ati ko site kekere kan am so fun gba die na loku gba die na loku po gba die o tete ye mi pe to so pe to ba pari site won o ma ko lo si site won ni lati lo free pelu gba to won wu pelu agbere to won wu so gba to wa di last 2 years on fe ma kan sin lo mi so lo ba ji ma wa nu le lo ba se to n gbe ni yawo e na ti wa si bi le ni lati wa jeri sugbon tori pe olo fomo sile ni ko duro ba pe wu e lale so ma pe ko lu yin iyawo man ti ma to gbe sile to wa nu le da lowo lowo bayi e ba pe se ma pe ko lu yin so omo yen o tabi wa gba to wa gbe je lo se deni test omo yi but mo wa se deni test to the first born mo but this is my daddy that mo ko so ti fun awon daddy mi ko so ti gba to de o je 0% o ni wa ti ko fun mi ayo ola yo mi de so ti na ni ola lele first born ola yo mi de so oje 0% e ko yen gbọn mi mo le se mo sumo lati mu omo yen ko to mo yen wa wa mo am lo si le pe omo yi yo ki se ti temi o fi da ba de han o alaji mi o ti ku onile e o so ba mi pe ngo every other mi lo omo yen me mi ba lo nte mi mi se wa lo so mo fe yin kona le e so o ma yen ko ma kan pe won si mu omo re wa o wa mu o yen ni ba mu wa first of all, I'm going to talk to you about this. I'm going to play it for you. I play it. Only, I'm going to be your wa mu. You're not going to be your wa mu. Huh? I'm going to be your wa mu. That's the man. If I tell you what to do, you want to go. I tell you what to go. I tell you what to do. I want to be your wa mu. Let me do most of what you must be. Not to you, but I want to get all money. I want to go school, but you know money. Oh, my, I'm a woman. I'm going to be your wa mu. Oyun le mo pass wedding to gbọ mo ta jọ fẹ mo pe mo kan mo n fẹ ni e ro pe nikan ni eh da ro pe ya apo meji o da le loyun lo loyun fun mi mo da lo le pe o ti fun ya loyun o mo fẹ se wedding o at the blow wedding ngba yen o tun be yen egba e mo mi ati mi daruko baba e ni e pe eni yen e pe e de pe ti bi eni ta so e tin river ti pe o ni o lo mo le fi pe ohun tó yẹ kí n pè ń gbà yẹn ni kí n ṣàpè ọrọ yìí mi mọbi tó ń lọ wọn dẹ ti ṣàlàyé àwọn oríṣiríṣi fọọmù. Èyí sì mọ̀ pé ẹni ẹ ló lọmọ lóòótọ́. Ló mi mọ̀ pé òun ló lọ ọmọ bọ̀ mo mọ̀ pé ìgbà tí mò ń fẹ́ ni mo fẹ́ nígbà yẹn so mi mọ̀ pé òun ló lọ ọmọ. Mọ́mí Ayọ̀mídé ọ yẹ kó yà yín lẹ́nu nígbà tí ọmọ ọmọ yẹn dé kò yẹ kẹ́ ẹ ní gọ́t láti pè èèyàn kan
te ba ti mo pe on lo ni even before that time o ye ke wa timi de beat ke koko loko ike wa wo pe ah how come se ni lo lomo ni ke wa argue DNA test yen so ba je pe lododo bo be se gbo omo ye te de fa leni ye lowo bi gba te ti se to ye kin de momo lo si lesson ni pe omo yen o ti lo si school ni time yi rara won o ti lo si school rara ile lo tele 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 e ja gbo ti won laburo yin so ko da ibi ke soro de gbo ju be lo o ma ye ka sun o se de le laipe yin n ti gbo voice note te send si mi mo ti gbo ogbon to sele tele tele ko da ibi te soro de gbo ju be lo ogbon to sele pata ibi to de duro next action gbogbo ni mo ti gbo mo kan mo mo reke mo duro mi soro tori mo n expect pe ke so fun mi pe iro ni ṣùgbọ́n nínú fẹ́sùn tẹ́yìn náà send ní ìsìn mi rò pé ẹ̀dì náà ẹ̀ pé kò ń ṣe pé wọ́n parọ́ mọ́ yín àti tóyìn ẹ̀ ṣe eré o mo fi ọlọ́run bàbúrà ẹ̀ ṣe eré o ẹjọ́ gbọ́ ni kí bọ́dà ẹ̀ fojú sí láti almost 15 years ẹ̀dẹ̀ mọ̀ pé bọ́dá ẹ̀kọ́ ló lóyún Ayọ̀mídé mo bá yín sọ̀rọ̀ nílé ṣá tó jẹ́ kẹ́yẹ́ kí n pè bọ́dá ẹ̀ ni wọ́n ń ṣe mí mo bá yín sọ̀rọ̀ nílé ṣá kẹ́yẹ́ kí n pè wọ́n ká parí ọ̀rọ̀ tó wà láàrin ẹ̀ẹ́dá mi náà yìí ti máa pè wọ́n ẹ̀yin náà fi ṣírò ara yín wo àtọ́yìn ẹ̀ fi ṣírò ara yín wo tó bá jẹ́ pé àbúrò yìí ọkùnrin kan nìkan bá ìṣẹ̀lẹ̀ sí báwo lẹ́yìn máa fi ẹ wá bá gbogbo wa lójú jẹ́ ẹ bá wa lójú jẹ́ tí ìyàtẹ́là ẹ mọ̀wù lẹ ṣe àwọn ọpẹ́ lọ pẹ̀tú lọ́la ẹjọ́ tí ìyàtẹ́là tẹ bá dé pẹ̀tú lọ́la tẹ sọ fún ìyàtẹ́là ẹ fẹ́ kí ìyá yẹn la hypertension ẹ̀yìn tẹ̀ jẹ́ first born tó yẹ kẹ́ jẹ́ àwọn ọkọ sí rere fún wa ọjọ́ tí mo gbọ́rọ̀ yẹn mo ọkọ sunkún mo sunkún. As in, I cried like, pe ìyá mi ló bí kọ́lá. Mo sunkún, pàdé mo sunkún tán ni mo mu ọtí tí mi bá mu ọtí mi lé so. Ẹ̀yin wá jẹ́ ń sọ fún mi lénìí nìkan tèmi ti gbọ́ láti ṣèjẹta bí ìjẹrin nìkan tèmi ti gbọ́ ẹ̀ṣẹ̀ ń sọ fún èmi ní èní tó yẹ ò ṣe dá o. Ẹ̀dẹ̀ ní conscience ẹ̀rí ọkàn yóò dẹ̀ jẹ́ yín láti 15 years ago so definitely oyún ìbúra ṣẹ́gun lẹ gbé lẹ fi ṣe wedding ẹ̀dẹ̀ tún lọ church ó dẹ̀ tún so yín papọ̀ ẹ̀dẹ̀ ń sùn ẹ̀dẹ̀ ń jí ẹ̀rí ọkàn yóò dẹ̀ jẹ́ yín pàyẹ́ tala ẹ̀ tó yín ò lè pààyàn ọlọ́run àti wọ́n lè pààyàn tó ò ní rí ro rárárárá so kọ́lá mọ̀ nǹkan tó ń ṣe láti yejọ́ ẹ̀ gbogbo bí ò ṣe ṣe dáadáa definitely ó ti ń gbọ́n wìrìnwìrìn níta ṣẹ́yìn ọmọ ọkùnrin ló jowú jù ni ẹ mọ̀ kò sí bí ọkùnrin ṣe máa gbọ́ something bad about his wife tó máa fẹ́ act responsible láyé bọ ara tí ẹ náà balẹ̀ kò jẹ́ ká mo bá ṣe máa gbèjà ẹ̀ ló jẹ́ ká máa di ẹbí rù lórí all the time ìyá ọkàn yín fẹ́ràn yín ìyá ọkàn yín love yín ó gbé yín ó pọ̀n yín títorí títí yín àbí ilé ṣàkọláwà níbi lẹ́mi ọmọlé kan tẹ́tí fi mẹ́sẹ̀jì gbogbo àwọn àbúrò babayọ̀ tí wọ́n gbé babayọ̀ ṣe pé tí wọ́n bu tí wọ́n láwọn kọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọ́n dìsun ni ti tórí yín mà ní ọlọ́run kò yẹ kẹ́ ẹ sí ìkìrè mọ́ o gbogbo ìkìrè náà ló ti gbọ́ ogun tó ṣẹlẹ̀ gbogbo ìkìrè pátá náà ló ti gbọ́ ogun tó ṣẹlẹ̀ ẹ wá bá wà lórúkọ jẹ́ ẹ bà wà lójú jẹ́ ṣèbí tẹ́mi àti babayọ̀ yẹn
Suki mo le pe baba yo gan mo. Boya ki mo baba good luck. Ki mo le pe baba yo mo. Boya to ba fe yawo mi to ba bi mo won so layo mi de, yo le mo continue. Abi. Ah. To ba pe bo se se niyan as to yin, poku eyin opo na. O ye ke ke kungbon yin. Ke sunkun kikoro ke banu je ke mi yin baje ke wo pe ta ba ni gbogun ta fe ni laye yi na ati pu la je nbe erun gba mi o omo merin lati to yin si bi fun ko si bo birin mi sere kolomo nkoro abi ke lomi o gbo mo fun ti o ti igba ko si koda won o loyun fun bi kan ta ba pe boya won bi mo o reti e to ba wa eso o ni kankan ni kankan bi kankan ni kankan bi kankan ni kankan bi kankan merin na lo bi laye e akoko omo odun melo ni 16 years ikeji 12 years iketa 8 years ikerin 5 years now in wa mo fojo ori pe awon omo yen bayi ene fi oruko won pe won mo eleyi omo 16 years on lo wa lodo oboda segun bayi losogbo eleyi omo 12 years resort ti e na ti jade won ni bora kola na ko lo ni eleyi omo 8 years abi ti si omo keta resort ti e na ti jade won ni bora kola na ko lo ni kini ye je eleyi 5 years eleyi omo 5 years ti si last born resort ti e na ti jade o won ni boda kola na ko lo ni ibi kan na ta si ti se resort eyi ti won ti mo tele ina won ti lo se mete ta to ku o de gbe nkan kan na jade pe 0% 0% 0% 0% pe won ba kini kini to je mo ti boda kola pade ninu eje awon omo ere gbo oro ti aburu ati to yin so lekan on so gbogbo oro yen nitori wi pe onigbagbo pe akobi ni ki se ti boda kola eri gbo so pe ka ti e labi kain ni ase ko mo pe ati e to tele ati e to tele ati e to tu tele pe ihoho ni won fi boda kola si ha kabiyesi olodumare aye si wa ri bayi anti to yin ati to yin kin dari so si gbogbo oro yi ati to yin mi accept the result to shallow mi accept ori mi si me gba ton gba sample mi de mo sample ton gba so mi accept mi le accept lai lai tori mo mo se loju awon won yin brasegun brasegun o ba yin sun lasiko ti baba yi ba yin sun le mo na odo brasegun gba to yiwo ma because to wa pe ko se tin je be to mo ba so story fun e so pe fallacy ni now e so pe so ku so ni bo gba tan so fun e mente pe ma aburo yin na de so pe e mo awon mo awon la won tele yin ta won gbo mo itele yin do boda segun ngba to mo yin wa losu meji osu meta o de toju ebi te mo gbo mo yin lo ngba yin ati to yin e mo pe boda segun lo lo mo yin now mi mo pon lo ni bo te mo pe e mo be se pe won mi mo pon lo ni ha ma se oju opo le lale yi feyin abi amaye kawo na lo ya to won wo olorun ro won loju ata olorun obirin yen o bo obirin je o dodi ti obirin kawo Nigeria e jo mo fe ke ja se kini kan mi mo boyo possible ni iya ilo won gba DNA test igbo e ba nko igba mi ti e le gba lai lai iya ilo won gba DNA test igbo mi le gba se gba to mo kini ma mi gba se gba ti omo keji
Me accept the result in the language. Tomo keta nko? Me accept it. Omo kerin nko? Me accept it. Oya, sa le se bayi. Ma yo lowo lowo. No de lo. Ko no lo, ko lo toju e. Ma yo lowo lowo. Nti mo be gogan mi mo ti mo. Sa le dawo just ka se DNA test. Ni mo ti mo be fun. E ja se DNA test awon mo yi. Lo wa de gan. Madam, ta ba se DNA test awon mo yi. To ba gbadda prove pe eyin ko ni baba iko lo lomo yi looto a le pe yin lejo o. It's your accept. Sir, accept him. Benny, sir. Can't you ledger? Benny. I just said, you're in the test. Oh, no, I just said. Oh, my Mary. Oh, do me know. Oh, do me. I don't go. 16, 12, 8, 5. Oh, it's a problem. Mary, do not go there. Have you been? Keep the problem away. It's a problem. What you're there? Because everyone knows my Mary now. It's so now. It's becoming a demon cover. It's so, madam. Listen. It's a few years. You don't like my idea, any? Listen, I need to do. What can you want? Let's see, Bonnie. I'm Bonnie, but you want to listen. To my deck, pay your curry. Cole, say no, talk to your TLA, loco, como, colo, colasso, a jabo. Most in this hotel, to me, bye bye, you tell my drama. To my traitor, tell you what, any tuta. I want any more for doing what you want to crop a picture of you. Y'all got it on TikTok, y'all got it on Facebook, y'all got it on Instagram, why you to crop, where? And what them, bro? Esoro! Esoro, so you come and do that, bro! And then one more boy, y'all could say, and then one more boy, y'all know what say, and then one more boy, y'all know what my boy want to for me, or celery. Or celery! And then one more, and that's cool. Madam, Esoro! And my bonker come and be. In the cool, I think they won. That's all. Oh, yeah. So, all the commas are you. Look at him, Adam Coso, you mean, I see you. Hey, that's it, Lord. Like what about Param Loku? Let you talk about Param Loku. Hey, last week, I can't order it. Running my own, all the Ocali, all right, mommy. Oh, that's right. Now, there was time walking by now, only walk you there in my walk. Oh, yeah, there's one track, one. Se ka se jo ileyi ben sir da je duro mo fe lori e mi da ji ya lasin e ja se jo ileyi o anti to yan so ro bi ka ma se jo o e ja se jo ileyi o because ko le je o da segun lona awon meteta to ku komo je pe ti anti to yin tun fe sile nisin loko anti to yin won le to ti fe nikan sile loko se lo to ni ti di aro la ti be mo bi ti won ti le lo muwe lawyer ba anti to yin then a pejo omo Nigeria se ka ma lo abi ka pejo nbi ababa ade eja bere because eyan kan so lekan ti ba pe man yi oni ni awon omo looto en ti o gba awon omo eye ko sanwo fun ko se anybody to ma gba won on lo ni awon omo ko se anybody si mo lo ko omo ba on lo ni awon omo to ba je pe won lo nko lo ni to ba je pe won lo nko lo ni se yo a mo so babo omo olomo ni eyin te le mo te le me te pe te le mo te lo omo mo ba lo sogbo ti aburo yi si tun confirm e pe e se pe mo pe segun lo loyun ni Yesi tun for you segun se wedding pelu Kola ni church. Ke so lo fun mi loyun. Ke se segun lo fun loyun. Ke se Kola lo fun loyun. Eh go mo ten so mo. No mo ten so ni o je ki ma soro. O loyin se ma mo pe yan kokko lo loyun. Mo ni so ye omo yen lo fun mi loyun ni. Ah re aburo yin. Aburo yin to jobirin. Ah e ti mo ra yin baje. Aburo se dani kokko mo moko. Se bi ya ni. Aburo yin na ko mo bo se nlo. I don't know my yayi. You might have done law by young by it. Oh no, the soft one by a caller now. For the task you like men now. It's about it, that dear. Only a big boda caller team money, but I call a fin say caller colani. What I call it today. And it's doing. Eddie, Yoku, or delay a jaw.